láyé tá wá orí bá wa ṣe kẹ́lẹ́ dápẹ́ wá lérè ká má ṣe tọrọ jẹ ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wọ̀n ọgbọ́n láyé yìí oko ìka láyé tá wá orí bá wa ṣe kẹ́lẹ́ dápẹ́ wá lérè ká má ṣe tọrọ jẹ ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé. Oko ìka ò ní balẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́ ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí kó rí má jájìyà o ká má ṣe mọ bójì ọmọ o láyé tàwa o Ajagunmalè olúwo ọ̀run ò bá wa ṣe. Oko ìka kó má ṣe bọ́mọ mi oko tájù síwájú a máa bá lọ́jọ́ kan ìwà ọwọ́ wa kó má ṣe kú pa wá orí mi gbà mí o má jẹ́ n ṣọ̀fọ̀ ọmọ. Oko ìka oko ìka oko ìka kó má wọlé mi o. Oko ìka oko ìka oko ìka kó má ṣe bá mi bọ́mọ mi. Ayé tá wá. Ojú bá yẹ ju. Ohun wọn yẹ. Èmi ló ṣe dé ní. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Kí ló kù? Dé ní. Kí ló kù? Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Kí ló kù? Ọgbọ́n ọjà. Ṣọ́gun ọjà. Ẹ̀ṣọ́ ọjà. Ìjọba ṣẹlẹ̀ ní wọn. Ẹgẹ́ ìlú ọwọ́ ti jí kọ́. Wọ́n ti jẹ́ ẹgẹ́ ìlú sọ. Ẹgẹ́ tí mo rò pé ó ń tà. Ìfi sọ gbèsè tí mo jẹ. Àwọn jí kọ́. Ẹni ṣẹ̀rẹ̀ lẹ́ẹ̀ fún mi. Yóò fojú sunkún ọmọ mi. Ọgbọ́n ọjà. Ṣọ́gun ọjà. Kí ló ní ṣàgbọ́n mi lọ? Ìlọ lílì. Ọkọ mi lẹ́kùn. Ọgbọ́n ìlàyé jẹ́. Ìrìnkà. Ṣọ́gun ọjà. Ìrìnkà. Yéèni ìjọba Yéèni o. Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Kí mọ́jọ lọ bí bò. Ìyẹn ní ó kége o. Ní sẹ́pẹ̀ tó tó ilé. Ogun ní sí ní kó èpè sí ní já. Ẹ képe ọmọ ọbẹ̀ ní kọ́ ẹ̀sán. Mo ní kó ìkẹ́ rẹ̀ o. Mo ní kó. Mo mọ̀. Dáńkò. Ajíbíkẹ́ ni o. Ajíbíkẹ́ ló lé. Ọlọ́run sọ fún mi tí. Ajíbíkẹ́. Ajíbíkẹ́ ọkọ ọjà. Olókọ́ lẹ́gẹ̀ẹ́. Ajíbíkẹ́. Ọ̀ṣọ́rí púpọ̀. Ṣọ̀gbọ́n ọjà. Ọ̀pọ̀ ọjà ní ẹ̀rọ Ajíbíkẹ́. Ajíbíkẹ́. Ìwọ ló ṣeré eléyìí fún mi. Ajíbíkẹ́. Wọ́n fojú sunkún ọmọ. Wọ́n fi ojú sunkún ọmọ. Ṣọ̀gbọ́n ọjà ní ẹ̀rẹ̀. Wọ́n sọ ẹkún bí mo ṣe sunkún. Wọ́n ṣe gbèsè tọmọtọmọ. Ìbànújẹ́ ọmọ sunkún ní ẹ̀rẹ̀ ni. Ẹni bá sunkún. Ṣé ẹ lè gbárù rẹ̀? Ṣé ẹ lè gbárù rẹ̀? Ṣọ̀gbọ́n ọjà. Ajíbíkẹ́. Sọ́tọ̀ báyìí. O tún lè o dá wàhálà lé. Kí ni mo ti sọ? Tó mọ̀ pé wọ́n lọ dá kọ́. Tó mọ̀ pé wọ́n lọ dá kọ́. Ṣé mi dá ọkọ̀ Ó dá kọ́. Ọ̀rọ̀ tí mo yàn. Ó dá ọkọ̀ kí láṣì báyìí. Ẹ̀jẹ̀ ni o. Oko ìka ò ní balẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́ ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí kó rí má jájìyà. Igi tán iná kú. Èwo ló fariwo kí ló ṣẹlẹ̀? Ọmọ ni kí ló sọ ọmọ mi? Wọ́n bẹ̀ jẹ́ ọmọ ni. Ọmọ ni. Ọmọ ni. Ọmọ ni. Ọmọ ni. Onísọ̀nù ráwọ̀. Sílẹ̀ kí ni sí ọ? Ọmọ ni. Òròmọdì Ọmọ ni. ẹ fìyà rẹ̀ sílẹ̀ o. Ọmọ ni. Ọmọ ni. Ọmọ ni. Ọmọ ni. Ọmọ ni. Kí
ayé mi nínú ọmọdé mọ̀nà ikú tẹ̀lé ọmọdé ayé mi ò tẹ̀mítà ayé mi ò ikọ̀ tẹ̀lé ikọ̀ ti tẹ̀lé èmi láwùjọ wa. alájẹfẹnunu lẹbi ẹdìẹ ni mo ní kẹ́ ẹ bá rólé torí ẹgbẹ́ yìí nígbà ẹkẹ ti fọ́ ọ tilé mo ní ẹ bá ń síjìbọn ọmọ mi kó mo ní ilé di ohun àmúyọ̀gọ̀ láwùjọ torí ẹgbẹ́ yìí lọ́gbàgbà ti gbẹ aráyé àṣetorí àtijọ́ yìí ni asáwọ̀ èké láwọ̀ yìí. èèwọ̀ kàkà kí n ṣàwọ̀ ṣèké máa bá àwọn àwọ̀ èrèbé tí aṣọ dọ́gba nímọ̀ rẹ̀. ẹsẹ̀ gbẹ gbogbo ẹni sọ ẹ̀yin kọfọmọ kọfọ pé ẹfà ìkọfọ yẹn fi bá tèmi jẹ ẹfà ìkọfọ yìí ẹfi pa lọmọ ọmọ ní ìdẹ pé tí kú bá pa lọ́tùn tí bá pa lọ́sì ó ní dọ́dọ̀ rẹ̀ ọmọ ní iná ti filẹ̀ sásọ́bọ́ra yìí o ọmọ mi ti rí wọlé ẹ̀sà ìka mọ̀ ní o ẹ̀yẹ lẹ́ni tá a bá máa gbé láwọ̀ eré pé ìtẹ́ wá sí bí n bá rólúgbọ́n wọ́n bí n bá rẹ́lẹ̀sà wọ́n rò pé ọdún Ajagunmọ̀lẹ̀ kọ́lé títẹ̀ ẹni o ìtẹ́ ṣe fọ́mọ mi tẹ́ pé kò ní kú mọ́ ìtẹ́ fi tún mi jẹ̀rẹ̀ tẹ́ pọ̀ mọ́ ní ìrìn òní ìfilẹ̀ sásọ́bọ̀ra ìbáyé lómi jẹ́ pa èèmọ̀ fún ọ inú ẹ̀yinú ọlọ́nu Ẹlẹ́dùmarè ó ṣèdájọ́ láàrin mi. ọdìyẹ fìyà rẹ̀ sílẹ̀ o ìbànújẹ́ ńlá ní fábíyàmọ́ kí mọ̀jẹ̀sí tójú mo tẹ́kù adániwáyé òòrùn yìí dọ̀wọ́. balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó bọ́ọ̀kùn bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀ ẹ̀yin eléré ọmọ ò bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrí òkun kẹ́rọ wá bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrí ọ̀sà ẹ̀rọ wá bẹ́ẹ̀ bá ń bẹ lágbede méjì òun ayé ẹ jẹ́ awo nípe awo nítorí awo kì í pa wá ìjẹ́ bí mo bá pè yín dandan ni kẹ́ ẹ jẹ́ mi àjà kì í mì kó lóríṣà ó má jẹ́ ẹ jẹ́ mi nípe tèmi ẹ̀yin eléré ọmọ o. ìwà ọwọ́ wa kọ́ má ṣe kú pa wá. ẹ̀rù ló ṣe fún yín tẹ́ fẹ́ fà pa ó ti jẹ́ wọ́n olùkọ́ tán. ó jẹ́ ìdìbò tá a ṣílẹ̀kùn mi lẹ̀ kò sẹ́ni ṣílẹ̀kùn. ó jẹ́ ìmọ̀ ẹ̀rọ wọ́n ọmọlọ́lá máa ń jẹ́ gba wá fún mi ìbò ó ti jẹ́ ìmọ̀ jù ẹ sílẹ̀ ó ti kọjá ló ń jẹ lẹ́yìn èrí ni mo fẹ́ fọ́ kí tó kó lẹ́ kó sọ́ èdè òtí mẹ́ta ọmọ mi ó jẹ ọmọ gbogbo rẹ̀ ó jẹ́ tán ọwọ́nu ilé mọ́ ọwọ́nu ilé jẹ́ ìdìbò mọ́ ọgbà má jẹ́ ìdìbò mi mọ́ ọwọ́nu ilé mọ́ ìwà lóye mo dáná ìwà lóye. ètò ní lọ lásán kó máa jà kéèké máa ṣe jà mí kó máa ṣe jọ ọmọ mi. ọkọ mi ìwà lóye. ìyá mi bóun ní kó rẹ jẹ pẹ̀lẹ́ sí òrera dákun ká tó mọ gbalé lọ bá ń lọ́dọ̀ yá Àjọkẹ́ kó ní irú tí mo rún wọn lọ́jà kó bá ń gbà wá ká fi rò fọ wọn pẹ́. ọkọ ìka kó má ṣe bọmọ tàbí ká má ṣe mọ bójú ọmọ o láyé tàwa ò Èdùmàrè adé dáadáa kún gbọ́ lọ́wọ́ rò. dákun mọ́ sunkún mọ́ kẹ́kọ̀ọ́ yìí ó mọ̀ bọ́ dá ìsàn sí ọ̀la kò sẹ́ni tó bá dání wáyé kó rí kú ọmọ kò sẹ́ni tó belédùà kẹ́lẹ́yẹ rẹ̀ ò síwájú dákun. odidi ọmọ kí mọ́ ò Elédùà ò ṣe dà ó ṣe máa gbọmọ tèmi lọ́wọ́ mi ẹ̀rọ tó jẹ́ ìlúbọ́ mi mo
ló bá ti wá dóye mọ́ lọ́wọ́ ẹ̀ rí pé nǹkan ti ṣe mí. tó Àjíbíkẹ́ dákẹ́ ọkùn sí sùn mo sunkún mo dákun mo sunkún mọ́. kí ni mo sunkún mọ́ odidi ọmọ sọnù lọ́wọ́ mi ẹni mo sunkún mọ́ ó dẹ̀ máa pè kó dà yín lọ ẹ pẹ́ fún mi kó jẹ́ mi o. Àjíbíkẹ́ ẹ̀wọ̀n ṣe wò a ò ní fi irú rẹ̀ gbà ó ṣe o ẹ kú ọ̀rẹ́ yín o a ò ní fojú sunkún ọmọ ẹ ṣe wò. Déni ò ní lórúkọ ẹjọ́. Elédùn ò ní jẹ́ orógun ọ̀run. Ẹ̀yin ọ̀rẹ́ mi kí lẹ̀ ń bẹ̀ mí fún kí n mo ṣe tẹ́ bá tẹ̀ fẹ́ kí n gbọ́ nǹkan kan lẹ́nu yín ẹ kọ́kọ́ jókòó ná. ó ní àjókòó. ó ṣeun Déni lórí ọ̀rọ̀ Àjíbíkẹ́ yìí ni olóńgó ń bolóńgó sí ẹyẹ ń tùyẹ ara wọn eré kí wàá lẹyẹ ń bẹyẹ ṣe tí wọ́n ń fara wọn láṣọ ya lórí pé ó jí ọlẹ́gẹ̀ẹ́ kó a sì ti bẹ̀ ọ́ olóògbọ́ ó ní yóò fọmọdí àwọn ọmọ rẹ̀ mi ti ń kú yìí o. àti tẹ̀bí irú àwọn olóhùn bá mi sọ èmi kí lẹ́yìn tàn pa nǹkan tí mi ì ṣe mọ́ mi lóòótọ́ sọ ni pé mi ni mo pọ̀ máa Àjíbíkẹ́ má tún sọ bá wọn. Déni ẹni ọ̀rọ̀ kàn rẹ̀ tó ní ọkàn wọn nítorí òun ni ò mọ ohun tó kàn ẹ̀bẹ̀ là ń bẹ̀ ẹjọ́ wọn ò ní bẹ́yìn lẹ́bẹ̀ ìka o ilé ìbẹ̀ wọn lẹ́ ń bẹ̀ mí ibi tí mo bí lọ́jọ́ òun ibi inú orí ẹsán ni o ìmọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ọmọ Àjíbíkẹ́ o ìmọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ọmọ Àjíbíkẹ́ rárá o ẹbí kọ́ mo pọ̀ mọ́ rẹ o. Déni ọmọ nǹkan kan pa rẹ̀ ó dáa o àtòmọ́ gbà ṣèbówó ẹ̀gẹ́ ni gbowó rẹ̀ á dá padà fún ọ. wọ́n parọ́ ọ̀kan tẹ̀sẹ̀ mọ́ yín bó bá jẹ́ pé mi Déni ni mo mọ̀ kankan nípa ọ̀rọ̀ ọmọ Àjíbíkẹ́ kí gbogbo ohun tí mo bá ń wá pátá. mọ̀ ṣe pé. Déni ó sọ fún yín iṣẹ́ lọ́wọ́ ó tún sọ mí. mọ̀ ṣe pé. ọ̀dà mo sì pé mọ̀. ìmọ̀ nǹkan kan. ó mọ nǹkan kan. ọ̀rọ̀ orí àwọn lásán ni. kì í sọ̀rọ̀ orí àwọn. ẹ̀bẹ̀ là ń bẹ̀ kó o gbọ́ o. ìmọ̀ nǹkan kan o ẹ dìde ọmọ lọ. ẹ wọ́n lọ. mo ní ìmọ̀ nǹkan kan. ó ní àwọn lọ. ìyá yìí yá. bábọ́dé Ògúnjì mi ilẹ̀ ti ṣú mo dábọ̀ jẹ́lẹ̀ mọ́kọ́ tó máa lọ. ẹ wo ẹjẹ mọ relé mo ti pẹ́ ǹgbẹ́ ó ṣe díẹ̀. Ògúnjì ọdẹ tí ìpè nìyí tí ìpè fàn ní ọ. lóòótọ́ ni ṣé ẹ rí ara mi ẹ̀mí mi àtọrin tí ń jáde lẹ́nu mi gbogbo ọ̀nà ti wà nílé ẹjẹ́ ń lọ yọjú síyàwó àtọmọ mi. bábọ́dé agbọ̀nrín yọ papò mi o kètí ìpè nínú mẹ́wàá yọwọ́ mú omi okùn mẹ́ta kí pé báyìí wọ́n bá ń dábọ̀ bá mi pa mẹ́ta yòókù ọ̀ tó máa lọ. ẹ wo oyún dìgbà tí n bá dé n nípa nǹkan mọ́ ni mo fẹ́ mú orílẹ̀ ẹ̀wọ̀ ẹ bá mú tẹ́ fẹ́ fún mi ẹ jẹ́ mo bá tèmi lọ. ọjà má dùn àpò tó máa lọ àdélé bá rẹ àrìnàkórè àkòyá bí. àṣẹ bá mú ẹ jẹ́ mọ́ ọ lọ. àbọ̀dé ìsìn pẹ̀ ní yìí o. mo dáràn lówó lọ́wọ́ lẹ wá dá mi dúró látàárọ̀ kí ló dé tẹ̀ mọ́ ń ṣe báyìí. ń bá ń lẹ̀ tí ń bá dé lẹ́yìn lówó lọ́wọ́ tẹ̀ mọ́. ojú ọ̀run òun kókó héré ọ̀nà ìgbàlóṣe kù gìrìwọ̀ fáwọn ọ̀gbẹ̀rì adé afúnlápàdé ọmọ òróró ẹwà ó ń fọgbọ́n nú wówó ikú ń fọgbọ́n nú wà kiri ikú mọ́mọ́ ìyálé wa àrùn mọ́ní ọmọ ń ṣe yọ̀ dẹ̀dẹ̀ ìjì a ò jíire ìsùn a ò pàtí sẹ́pọ̀ lómi tó gbé kaná yìí. ẹbọ yẹkùgùn dání fani a máa rú. lẹ́yìn tí mo sọ fún yín pé omi tó bá mọ́ ni ẹ mọ́ bá ń fi dáná. àrùn mo ní a máa máa ṣe yọ̀ dẹ̀dẹ̀ ẹ̀bẹ̀ lábẹ́ orí kábínú orí má ṣe dẹrù wá nù. láyé Olúgbọ́n nílẹ̀ yìí òye. má bàbá yín bá dé ní ìsèmí ní ọmọ ọkọra mọ́ kò ní mọ̀ fẹ́yìn lẹ́ fi gbogbo ẹ̀ falẹ̀. láyé àrẹ̀sà nílẹ̀ yìí òye. kí ló ń yọdọ mi gbọ́dọ̀ dùn. luta ni. mo dáná ọmọlára ọmọ
ọmọ dára. Iná kú. Kí ló tó lọ mí ní òòlù? Ọmọ yàmbá tí ó yìnbọn fọ́. Onírẹsẹ̀ òfin gbá mọ́. Onísọnù ráwọ̀. Ìyá mi, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní àlejò lówó. Ń tá bá fowó ṣe ń bà tí ń bẹ lọ́wọ́ wa. Òun nìkan ẹ ṣe gbọ́rọ̀ mi rò. Ẹ má jà sí mi lórí ìlẹ̀kẹ̀ títà yìí. Elédùà mo dúpẹ́ fún ọmọ tó fún mi. Ọmọ mi, mo gbọ́rọ̀ rẹ̀. Àmọ́ ẹ̀rù ìlú yìí ní ń bà mí. Torí pé òwò kan ni wọ́n mọ̀ sí. Bá a bá tún tẹra mọ́ ìlẹ̀kẹ̀ títà yìí ní ìsìn. Ká tó ṣẹ́jú pé gbogbo wọn ti gbégbá ìlẹ̀kẹ̀ wọn ti mọ̀ ta. Ẹ má wò bẹ́ẹ̀ ìyá mi. Ẹ já bẹ̀rẹ̀ náà. Tá bá ṣe pàtàkì ọjà wa sí, yóò sọ àwọn èèyàn tí ó bá ara jà. Kì í ṣàtẹ̀ra mọ́ ìlẹ̀kẹ̀ títà. Ẹ ṣe bí n ṣe wí. Ọmọ ni ìyá mi. Ẹni o, ṣéwọ náà rí. Ń tágbàlagbà bá rí lórí ìdùbúlẹ̀. Ọmọdé bá gungi oró kò lè rí. Ìdajì owó ọjà wa ní bẹ́ńtà. Ìwọ̀n bá ọjà tá a sì nírè. Ààrẹ ní bèrè kí là ń tà lọ́wọ́ wa. Ìyá mi, ẹ má jẹ́ kẹ́rù báyìí. Alájẹ rẹ̀ ó wà. Àwọn tó sì ń jẹ wá lọ́wọ́ wá sanwó wọn. Àṣẹ o, àṣẹ Elédùmarè rẹ o. Àmọ́ dákun, kí ló fún ọ ní ìdánilójú pé bí ó ti rí nù? Ọjà tá bá fowó rà, owó la fi ń pa. Dákun wọn ni. Níbo ló ti mọ́ ń gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńlá tó mọ́ sọ? Ìyá wọn ni. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ bí mi? Ẹnu yín mo ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, ẹ̀yin mo fi jọ. Ọmọ nìyí. Ìyá mi. Wọn sàlè ka ọmọbì kan láéláé. Àìkẹ́ yìí náà mọ́bì kan ló ń jẹ́ kẹ́ máa tutù lójoojúmọ́. Bẹ́ẹ̀ kò sí ọkọ mi. Elédùn ó dá ọ sí fún mi. Ó ṣoríire. Sórí ìlẹ̀kẹ̀ yìí, àwọn lọ́balọ́ba ni wọ́n máa béèrè rẹ̀ lọ́wọ́ wa. Wọ́n bá ti wá pé lónìí, wọ́n pè ọ̀kẹ́ márùn-ún. Tó ti yọ. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ẹ ní sùúrù. Ẹ má rọ̀rọ̀ kàn débi pé ṣó o fi lò yìí. Elédùà tó ṣe èyí tó lọ, á ṣe mí. Nígbò l'Elédùà ó ṣe mí. Èmi mo mọ̀ ìyà tí mo jẹ́ kí n tó rọ́mọ òbí. Èmi mo mọ̀ tójú mi rí kí n tó rí péjọ. Ọwọ́ àwọn ọmọ ń dàgbà tán. Ikú wa dé wa mọ́mọ́ lọ. Ikú tó kọ́ wọn ni yóò ṣe dá o. Ìyà ńlá ló fi jẹ mí o. Ikú ò sì sọ mí sínú ìbànújẹ́. Ọmọ ni dé. Ọkọ mi. Ìyá wa. Ẹni tí ò tí kú ló ní oko òkè ọ̀hún. Ẹ ní sùúrù. Ẹ dákun ẹ má sunkún mọ́. Ṣé o sí? Wọ́n béèrè yín níta ni. Alábí. Kí ló kó fẹ́? Ó lóun fẹ́ ra yìí. Dákun sọ fún pé òun lọ́jọ́. Ó sọ fún pé òun ìtajà ló ń wọ lọ́jọ́. Ìgbà ò déédé gun ènìyàn ló sọ gbàdọ̀gùn. Ẹ̀ṣẹ̀ ò déédé ṣẹ́ òbí ò lọ́wọ́ ọmọ aráyé. Kélédùà gbà wá lọ́wọ́ ìkà ènìyàn. Ká má ṣe sunkún ọmọ láyé tàwa. Oko ìkà oníbalẹ̀ kó má ṣe bá nǹkan. Èpè òní lọ lásán o kó máa jà. Ṣé o sì? Ẹ sùn. Balẹ̀ ẹ̀ ń ronú.
ìrònú ò máa san gbèsè àfi ká tẹpá mọ́ṣẹ́ ká kárìbọ náà tán sọ̀rọ̀ ẹni àfi ká kún fàdúrà. àdúrà aya mi ọmọ mẹ́rin lélẹ́dùn àjogún fún wa à ń jó à ń yọ̀ a ní kélédùn àjọ dìrúkọ dìgbà fún wa ṣàdédé ni méjì fòṣọlẹ̀ tí wọ́n lọ látìgbà náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú kélésì ọ̀rọ̀ yìí náà ni aya mi mo sá kẹ́kẹ́ ogún mo gbàgbàjà ọgbọ̀n mo ṣiṣẹ́ lọ́sàn mo ṣe lálẹ́ ṣebí nítorí kí o lè finú ṣoyún kó o sì fẹ̀yìn gbọ́mọ́pọ̀ ni àmọ́ kò sí gbogbo ohun tí mo ṣe pàbó ni ó wá ní mọ́ ronú. ẹ wo kó lè dá nǹkan kan o bẹ́ẹ̀ ni àfi ká gbàdúrà kí méjì tó kù lẹ̀ kó dirú dìgbà mọ́ wa lọ́wọ́. kí ló dé ṣé nǹkan kan ń ṣe ọ́ ló sọ fún mi ni n tẹ́mi ti ẹ̀ ń rò ní bóyá kí n gbé ọ lọ́dọ̀ àwọn eléwé ọmọ kó bá ń fọnú rẹ ẹ kóyún lè dúró kó o sì lè bímọ. iṣẹ́ rántí ọjọ́ sí. ẹ kú ilé o. baálé mi. Ajíbíkẹ́. ẹ káàbọ̀. bóòní. ẹ kú àtàrọ̀. agbo ìwé lọ́wọ́ làwọn ọ̀rẹ́ yìí. agbo kóyún ọmọ dùlà ni. dúró oyún ọmọ dùlà. bẹ́ẹ̀ ni baálé mi. Ajíbíkẹ́ ó mọ̀ sọ fún mi pé n tó ń sọ látẹnu bíi ijọ́ mẹ́ta yòó tọ́mọ̀ ni. òótọ́ ni sórí yín gan mo ṣe fẹ́ máa gbé tọ́lá lè ní sílẹ̀ nísìn kẹ́tì mọ́ ní kólúwa rẹ̀ ọ̀mẹ́yìn wà bẹ́ẹ̀ àwọn tí mo tò kalẹ̀ kọ́lọ̀ ń bá mi sọ wọ́n di irun di gbámọ́ mi lọ́wọ́. Ajíbíkẹ́ ìwọ ò mọ̀ pé kò dá kí n mọ̀ láàrẹ̀ mọ́ ni ta ló fẹ́ jogún apò ọdẹ àti bọ́n tí n bá rí ibi àgbà rìn. baálé mi ẹ dákun èwo ni èso ọmọ ó dẹ jẹ́ ìbéèrè kan lọ́wọ́ yín. ẹbí wa o àdá yín lóhùn. àwọn wo ni wọ́n fún lóyè ìyálóde. obìnrin. ìyálọ́jà nǹkan ta ní jẹ. obìnrin náà ni. ẹ dákun ẹ ṣáà gbọ́ tí ń relú ta ló jẹ. obìnrin ní jẹrelú. ẹ dákun kí lẹ wá ń wá ká. ẹ wo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí mo tò kalẹ̀ ó ti tó gẹ́ kọ́lọ́ máa sọ àwọn náà kán jẹ́ èèyàn ìbí nǹkan kan mọ́. Àjíbíkẹ́ èmi ò sọ fún wọn pé wọn ìṣọmọ àmọ́ nígbà tí wọn náà ka gbogbo ohun tó kà lẹ́yìn ìjọ sọ pé ta ló fẹ́ jolú ọdẹ kò sínú wọn ṣé wo ìmọ̀ yìí pé a gbọ́dọ̀ rí èyí tí ó jẹ olú ọdẹ nínú àwọn ọmọ mi ni táàrí mọ́ bá ti wà bẹ́ẹ̀ mo sọ fún ọ ṣé obìnrin ni wọ́n ràn lọ́nu gbogbo wọnú gbó lọ rí pẹran wá o sóbìnrin ni ó lọ pẹran. ẹ dákun balẹ̀ mi ṣé dandan ni kẹ́ ẹ bí olúọdẹ ni. dandan ni. olóde tẹ́ ẹ ṣe tí yà ń jẹ wá tí ò tó yín láàárọ̀ dalẹ̀ ilẹ̀ sún wọn júmọ́ ẹ wo n tẹ́ bá ṣe lẹ́sẹ̀ bí nǹkan kan mọ́. kí ni ṣe ọ́ Àjíbíkẹ́ ó mọ̀ fọwọ́dà sí yẹ̀yẹ́ bẹ́ẹ̀ mo wí fún ọ. ẹ gbàgbé lọ́ọ̀ mi. ó dà agbóhùn ẹ mọ̀ gbé lọ alátiṣe mi yóò wà kúnrin ẹsẹ̀ rẹ̀ ni. ó wà kúnrin ẹsẹ̀ rẹ̀ ó wà kúnrin ẹsẹ̀ rẹ̀ ó jẹ́ mọ́ fọwọ́dà sí yẹ̀yẹ́ ibo ló ń lọ ìwọ ló tiẹ̀ mọ̀. kí ló ṣe yín kí lè fẹ́ ṣe. nítorí kí ló rò pé mo ṣe wúrẹ́ mo ṣe délé. torí kí ni. ẹ̀sùn rere tá a ṣe lé ní ìbejì lórí bí. tí ì sí màá gbó méjì làǹtìláǹtì. èmi àti ẹ̀kọ́ ìṣe o wọ́n fi mí lẹ̀ o ó fi mí mọ́ fi mí ìṣe o sẹ́ẹ̀sì oúnjẹ ìṣe ìjàre. gbogbo nǹkan rẹ̀ wọ́n sọ̀dágìrì gbogbo ara ni ó mọ̀ wòyàn pé kí ló dé tí wọ́n sọ̀rọ̀ bọ́ọ̀kì ní. ìṣe fi mí lẹ̀ ìṣe fi mí lẹ̀ fún mi. ìyá wa kí ló dé tẹ́ ẹ fẹ́ gbìyànjú àdúró tẹ́ ẹ fẹ́ ṣe yìí. bíi ti bó o kí ló dé tẹ́ ẹ lérò ìgbà méjì kẹ́ ẹ tó ṣe é èèyàn dé sí ògbèjì kó lóun fẹ́ padà lé. padà bíi ti bó kò sẹ́ni tó rán mi iṣẹ́ èmi ni mo rọra mi lórí pé àwọn àròlé kiri onímọdé oníméjì
ó di mẹ́ta mọ́ lọ kẹ́rẹ́kẹ́rẹ́ ọmọ pé mẹ́rin gbogbo ògbìyànjú wa pátá láti bá kọ pàbó ní gbogbo ìjà sí ṣé ó dìgbà tí Elédùà bá wá gbẹ̀mí mi kí tó wọ́n pátá ni wá yóò kọ́ ọmọ fún ọkùnrin fún mi ni. Elédùà ò ní gbẹ̀mí yín. àṣẹ o. àmọ́ ọgbọ́n ẹnìkan ò tó bẹ́ẹ̀ nìmọ̀ràn ẹnìkan ò jọbọ̀rọ̀ kí tẹ̀yìn àtọkọ yín ò gbọ́rọ̀ yìí kábi tí ó ti rọ̀ yín lọ́rùn. torí bá a bá fi lè parí iṣẹ́ tí mò ń sọ ìta àdílé ọmọ yín pa ìyá wa ẹ ní gbọ́pá bẹ́ẹ̀ lẹ̀ ní gbọ́pọ̀ mọ́ o. kí mo fẹ́ fi pa àti po ṣe mo fẹ́ jí pa pinpin kó mọ́ làmọ̀ rárá náà ni ṣẹ́ẹ̀sì rí tọkọ mi tẹ̀ sọ mo mọ̀ dáadáa bí n bá ti ń gbé kalẹ̀ fún báyìí ló ń bá mi dá padà sí pẹ́pẹ́ tẹ́lẹ̀ mo ṣe ní dọ́gbọ́n sọ́rọ̀ ara mi. ọ̀dà kò burú ó ń bẹ lógúnlógún ó ń bẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n bẹ́ẹ̀ àtọkọ yín bá gbọ́ gbé ọmọ tuntun lé yín á jẹ́ pé àwọn ọmọbìnrin tẹ́lẹ̀ ti bí òun ni ó padà bímọ. ẹ wo mo fara mọ́. kò burú. mo dárò Ajibike pa mí po ó dán tó báyìí wò. ọmọ báwọn ọmọ ọkù níwọ̀ mo mọ̀ sí ọ láyé mi o ó dílé ọmọ pa ó tún wọ́n ń pa mí lọ́mọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́mi tí mò ń gbìyànjú pé kí n lọ́rẹ̀ mọ́ àṣírọ́ ni àṣìṣe ní gbogbo èròǹgbà rẹ tí wọ́n ń rò pé kẹ́mi ò kọjá lórí àpátákì mọ́ nípa imú ọmọ ṣèkà mi o imú ọmọ ṣèkà mi tó jẹ́ ń gbóòórùn àṣebí o tó jẹ́ ń gbóòórùn àjẹ́ o tó jẹ́ ń gbóòórùn ká obìnrin o ìwọ ó ń pa mí lọ́mọ ó tún dílé ọmọ pa ọwọ́ láti ṣe ni tí wọ́n bá yan orí àgàn láyé rẹ̀ ipò gbogbo ọjọ́ tó bá ti wáyé kí wọ́n já gàn kó o mọ̀ lọ́mọ láyé tó fi padà èmi ò yan orí àgàn bẹ́ẹ̀ mo wí fún ọ alátiṣe mi yóò sì máa ti ṣe ààrẹ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ gbó nínú lẹ́tà àjọ wà yìí kó o fi gbogbo nǹkan sú ọ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. oko ìka kó má ṣe bọ́mọ mi oko tájú síwájú àmọ́ bàbá. àbúrò jọ wá bóni jọ bá ń pàjọ kẹ́nu ilé. orí mi gbà mí o má jẹ́ ń sọ fọ́mọ oko ìka oko ìka oko ìka. Ògúnjìmí orí bíbẹ́ kọ́ lóògùn iná orí èyí tó yẹ kó ní bọ́tọ̀ rẹ̀ ó fi ṣáájú òun lè kẹ́yìn ṣé ẹ̀rẹ̀ bọ́tọ̀ ẹ káàárọ̀ kàkà kó ní ẹ káàárọ̀ ṣé ẹ̀rẹ̀ bọ́tọ̀ ọ̀fẹ́ yàwó mi ìgbà yìí làárọ̀ rẹ tárúgbó ń kọgbà ṣé bí wọ́n sọ fún ọ kó o tó fẹ́ yàwó pé kó o yẹ ilẹ̀ wò kó o má bàa tẹjú ilẹ̀ mọ́lẹ̀ ọkọ̀ ò gbọ́ wọ́n ní o gbàdúrà kó o má bàa gbé egun eléegun ọ̀dáhùn ó ti gbàgbé ni ojú aláró lọ̀rọ̀ gbéyàwó tí ò tó lè àrò àwọn àgbààgbà onímọ̀ gan tí wọ́n so tọkọ-tìyàwó pọ̀ wọn mọ̀ gbẹ̀yìn rẹ o. ẹ wo màmá ẹ wá ní mo fẹ́ yàwó ọmọ mẹ́rin níyàwó mi bí fún mi ó ti pa méjì ìyàwó mi sì rè wọ́n ti sọ fún mi pé kò lè bímọ mọ́ ṣé kèmi ó wá kákùnrin bí iṣu ni. wò ó tí o fẹ́ gbọ́ àdúrà ló gbà àdúrà tán ni ó gbà lákọ̀ọ́kọ́ kó o mọ́ bá a ṣàṣìrà ọjà tó o fi wá ṣàṣìrà ọjà òun náà ló kíra bọ̀ ní ìsìn tó ọmọ gbà torí bó o bá gbìyànjú àti fẹ́yàwó mi ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òye lọ ohun tó rí ń bẹ̀ ó ju eléyìí tó ń rí lọ. wá sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe ju pé kí n gbàdúrà lọ. àdúrà ló gbà o àdúrà nìkan òun lọ̀rọ̀ rẹ gbà kò sí ní tó ṣe sí. ìtẹ́ wá ń sọ fún mi ni pé àdúrà nìkan ni kí n mọ̀ gbà. àdúrà ni àdúrà lọ̀rọ̀ rẹ gbà àdúrà. àdúrà. bàbá Ògúnjìmí. bóun. wọ́n ní ẹni ó pè mí wá. ìwọ. ta ni mo rán. ṣebí ẹ̀yin lẹ ní kí Làbákẹ́ ó pè mí wá. Làbákẹ́ ṣé wọ́n ló wá pè
ìwọ kò múran sí i mo ní kí làbákẹ́ ó bá ń pa àwọn tó náà wọ́n fẹ́ rẹ̀ ẹran ó ṣe jẹ́wọ́ ló wá pè àbí ṣéwọ́ náà fẹ́ rẹ̀ ẹran ni. ẹran bíi ti bò. kí wá ló ṣe ègún lórí torí fi mọ́ kedere kílẹ̀ ó tó mọ́ o. ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o ó sọ sí ni lẹ́nu ó tún wá buyọ̀ sí. iná tí ń jó mi lábẹ́ aṣọ ni wọn tí ò ṣe bomi pa ọ̀rọ̀ yìí ti wá dóríta kò yé mi mọ́ kí mo fẹ́ ṣe báyìí. wo Ògúnjìmí ìmọ̀ lèmi ó gbà ọ́ nítorí wọ́n ní ẹni tí ó gbàdúrà kò yóò ṣẹ onígbàdúrà kọ́ mọ́ kú o wọ́n sì ní wòsàn dèní kò lè dàbí onísọ̀ láéláé bí a kò máa ṣe ní àlàáfíà bọ̀ kó má jẹ àjẹwò ẹ̀yìn tó bá lẹ́jẹ̀ dẹ̀ mọ́ nítorí bó ṣe máa mójútó àwọn ọmọ rẹ kò lè dàbí bí ìyàwó rẹ ṣe mójútó wọn. ọ̀rẹ́ mi ìmọ̀ràn rẹ dáa lóòótọ́ àmọ́ èyí tá à ń ṣe lọ pẹ́pẹ́pẹ́ náà tẹ́lẹ̀ kí ni tá à ń rí mú bọ̀ tá a tún wá ní àmọ́ sí lálà ń fi bọ̀ yóò le o. ó dáa Ògúnjìmí mi ò ní o máa rò kọ ọdẹ ó dáa bó o bá lọ lẹ́nu bó bá dọ̀là kó padà wálé kó a máa wà ọmọ rẹ ìyẹn tún kọ́. ìmọ̀ràn rẹ dáa lóòótọ́ o àmọ́ ebi nǹkan kan láàmú jẹ ìgbà wo mo fẹ́ ṣe gbogbo eléyìí dà. Ògúnjìmí mo bí fúngbà díẹ̀ náà ni títí táwọn ọ̀rẹ́ yóò fi lè gbé ìgbésí ayé ara wọn. ní sùúrù ẹ. mo ti gbọ́. pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. mo ti gbọ́. ikú mọ́mọ́ ìyálé wa àrùn mọ́ná mọ́mọ́ ń ṣe yọ̀ dẹ̀dẹ̀ ìjì àwòjíire ìsùn àwòsùn rẹ̀. ẹlẹ́ Ògúnjìmí ẹlẹ́ Ògúnjìmí dákun jẹ́ rí ọ. ikú mọ́mọ́ ìyálé wa ṣé o sí ní lánàá. àrùn mọ́ná mọ́mọ́ ń ṣe yọ̀ dẹ̀dẹ̀. lánàá bẹ́ẹ̀ ni mo ń jíṣẹ́ o sí ò sí o. kó má bàa sí wọn mo ní ìnáwó ni mo sì nílò gàlà. ìgàlà ẹ̀lẹ́ ìgàlà bẹ́ẹ̀ ni kò wọ́n sí ìgàlà lágbègbè mọ́ bẹ́ẹ̀ ni bóyá kí n bá yín rí ọ̀rẹ́ mi Ògúntádé kẹ́ ẹ gbéṣẹ́ mi fún. Ògúntádé bíi ti bò ó mo rí Ògúntádé ńlẹ̀ kí n tó níwọ̀n mo fẹ́. ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ẹ wò ó ṣe rí i tó bá ti kọjá ìgbé etílé òun nìkan lèmi lè ṣe lásìkò yìí àmọ́ tẹ́ ẹ rí ìgbẹ́ iwájú bóyá a fẹ́ pa gàlà a fẹ́ pa nǹkankan ẹ lọ rí Ògúntádé ẹ lẹ́jàre àwọn bá jẹ́ ìgbé etílé bóyá ká pa ọ̀yà ká pe oró bó bá jẹ́ yùn ní ẹ̀bẹ̀ kò lè bá yín ṣe àwọn tó bá ti jẹ́ tó níwájú dé lásìkò yìí ìlé lọ. ó dàbí ẹni pé tí ń sọ yìí ọ ọ̀rọ̀ owó là ń sọ yìí. ìfẹ́ ṣàgbà mo bù ọ́ ṣé bẹ́ẹ̀ mi lẹ fẹ́ fún lówó. bẹ́ẹ̀ni. ìlé lọ ní ẹ wo ẹ̀pọ̀ Ògúntádé kó bá yín pàgàlà tó bá jẹ́ woro ni ẹ pè mí ṣé gbọ́ ẹ mọ́ bínú. kórí bá wa ṣe kẹ́lẹ́ ẹ̀dá pín wá lérè ká má ṣe tọrọ jẹ ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wù ọgbọ́n láyé yìí. ogun ṣe yìí dákun kí ni iṣẹ́ rẹ̀ àárín tí wọ́n ń pè ọ̀run yàrá tó ọ̀dà náà. ìyá mi mò ń bọ̀. ò ń bọ̀ jọ o ṣé ètù ló fẹ́ kọ́ bí wọ́n ṣe ń gún ni àbí òyìnbọn ọdẹ ló fẹ́ kọ́ bí wọ́n ṣe ń yìn. kí ló burú nù gbójókòó tí mi kó mọ̀ fojú sí tí mò ń ṣe. obìnrin mọ̀ fojú sí ìbọn ọdẹ tó gbé lọ. ṣé ẹ̀ṣẹ̀ wà nù kó lo oko ọdẹ ni bẹ́ẹ̀ ni àbí ó mú bọ̀ dání sóyìn kò yìn àbí bó bá rẹran bó bá kọjú ìbọn sí ṣé kò ní í dùn ni. ó dáa kò burú o ọdẹ ṣe yìí bọ́ bá mọ̀ pa afẹ́ ìjẹun ilé ìlọ́sàn yìí bá mi yẹ̀wù kó wá ṣẹ́gun síta ìjẹun ọ̀sán. mo ti gbọ́. mo ń bọ̀ ìyá mi. bébí ó jọpa gbogbo wa ni. bàbá mi tí n bá yìnbọn yóò dán. àìdáhùn ti jẹ́ bó bá ti gbé dání bó bá fẹ́. oko ìka ò ní balẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́ ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí kó rí má jáde o. wo wọ́n di bẹ́ẹ̀ o. ó dà bàbá mi. mo ti kẹ́bọ̀ yín lẹ̀. ó dà.
Ajagunmalè olúwo ọ̀run ò bá wa ṣe. Oko ìka kó má ṣe bọ́mọ mi. Oko tájù síwájú a máa bá lọ́jọ́ kan. Ọkùnrin sẹ́yìn kí ló ń dánwò? Má yìnbọn. Ìyá mi kò lè. Kí ni eléyìí? Ṣé bàbá rẹ tọkọ níbo ni mo fìbọn ṣeré láàrin ìlú? Ìyá mi kò lè. Kò lè gbé bọ̀jà rẹ. Kò lè dá ìyá mi lọ. Ìyá mi kò lè dún. Ìyá mi kò lè dún. Kò lè dún ìyá mi. Sọ̀rọ̀ gbọ́rọ̀ ni. Kò lè dún. Tí bá ilé mi lọ́wọ́ jọ. Mo dáná. Ká má ṣe sunkún ọmọ láyé tàwa. Ó tún tún pẹ́lẹ́ náà. Ká má ṣe mọ bójú ọmọ òun. Láyé tàwa òògùn adẹ́ẹ̀dáadáa kún bọ̀rọ̀ wá rò. Ká má ṣe tẹ́ orí máa ṣe. Eléré ọmọ tún gbé tuntun dé. Àwọn àbíkú ọmọ tún gbọ́dọ̀ ní ìyá. Nínú òjò, nínú ẹ̀rùn, ẹ̀rùn ọgbọ̀n. Kí ló dé tó sọ àdúrà ọ̀rọ̀ tó tó bá wọn? Bí babaláwo bá mọ̀ bí ó sì bá tó ní ṣègùn kọ́ ìjálẹ̀ tí ò lè fi tó rẹ̀ fún. Ṣé mi wàá mọ̀ pé nǹkan ṣe mí? Ọwọ́ mi báyìí mo fi pàwọ́ lóyún. Kò pẹ́ mọ́ rárá náà fòsàn ilé ọmọ kù. Ògúnṣe èyí tí mo ti wá rò pé òun àtàbúrò rẹ̀ wọ́n bá mi kalẹ̀ wọ́n sì ń dídì àgbá rẹ̀. Ọwọ́ mi mo mọ ipò òun náà. Ṣáyé wàá mọ̀ sí mi. Lóòótọ́ béèyàn bá bọ̀ mí sẹ́ni tó kú ó ti lọ́wọ́ kan yẹn. Àmọ́ béèyàn bá tún dákẹ́ táre ó bá dákẹ́ jẹ́ ká ké gbàjarè fáwọn bàbá tí ń gbára yìí kí wọ́n gbà wá. Òótọ́ ló kúkú sọ àmọ́ bò ní wọ́n sì sọ ẹnu wo ní ìfisọ fáyé wípé mi là jẹ́ tí wọn rẹ̀ jẹ́ lẹ́yìn rẹ̀ tí ń pọmọ rẹ̀ jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Bákan má ronú bá wọn àti wọn àti ẹ̀ ọmọ aráyé ọjọ́ kan lọ. Bó bá jẹ́ tówó ni fẹ́yìn ò dá mi torí bójú bá ń pàkan rẹ̀ gbogbo ọ̀rẹ́ níjọ pa ọ́. Ó sí ọ̀rẹ́ mi àní fi ilé ìsan fúnra wa àmì àṣẹ àmọ́ ọmọ kan yájú èmi náà ti gba ká mú o kọ́nà bá a sọ yín dúró dìgbà mọ́ mi lọ́wọ́ àmì àṣẹ. Ó sì fẹ́ yín wọn ṣé kí n fún ọ ní ìsìn. Kí ni fi yàn sí sọ̀rọ̀ yìí ní ti ń bẹ̀ ń bẹ̀. Òṣùpá abara mímọ́ oòrùn abara ràkọ̀ràkọ̀ ẹ̀yìn ń dùn mí wọ̀n rọ́wọ́ dífá fún dígí ayé tí sàtọ́kùn fún tọ̀run ebúra kí n fojú kègbodò ẹ̀yìn fọ́ kí n fojú kòrò mọ́dìẹ tó nírogbo. bá a bá fẹ́ mọ olójú àríran ọ̀yẹ̀là. Ìyá wa ṣé ẹ lè yẹra díẹ̀ fún wa torí ọ̀rọ̀ òkùnkùn ṣé sọ́n fìtílà àfitínà bá kú ni. Kò burú bíi bóńbó lẹ́ lọ ẹ wò ó bàbá ó ní ìyẹra fún wa ọ̀rẹ́ mi tímọ́tímọ́ rẹ̀ ó náà ló sì mú mi dé àárín gbogbo ohun tẹ́ bá fẹ́ sọ ń kọ̀kọ̀ yóò padà gbọ́ náà ni ẹ sọ lójú ẹ̀. Kí n sọ. Ẹ sọ. Kí n sì ju agúdẹ. Ẹ sì. Ọ̀dà ó lè wọlé já ọ̀rẹ́ yín tímọ́tímọ́ yìí. Wọ́n arábìnrin ilé ikú láti jẹ́wọ́ wọn bọ́ọ̀ bá jẹ́wọ́ tó ṣe ní ìsìn ọmọ kan ṣoṣo tó wọ lójú wọn ló gbé ọ̀pọ̀.
a lè pé lélẹ̀ náà. Ẹ wo ìgbà tójú kan pọ̀ mi bẹ́ẹ̀ ojoojúmọ́ mo fi ń tọrọ owó lọ́wọ́ ọ̀rẹ́ yìí ìwà mọ̀ bí ìlú ṣe tọrọ owó nígbà náà. ìyàtọ̀ owó ní bẹ́ẹ̀ àwọn èyí là máa ń pè ní àtẹ̀yìn. àtẹ̀yìn. eyín gangan rẹ̀. àsìdédé àsìgbà àwọn lọ́balọ́ba àtàwọn òjòyè ńláńlá ní mọ́ abẹ́ wà. èyí ń ga o. tọ́. ẹ kú lé ìyá mi. ọmọ ní ìyá Àṣàkẹ́. ọkọ mi ṣàlàfíà yìí. bó o níbi tí mo rọ wọn ní tábà tuntun ní ìní kàkó wa. o ṣeun lọ́wọ́ nǹkan yẹn. ó dà yá. alára pé ṣé bí iyùn tó sọ wípé àwọn lọ́balọ́ba àti ìjòyè nìkan ló lè lò ó ń lọ fi sọ́run àlẹ́ ọmọ nìyí. àjíbìkẹ́ kò sí iye tá a ná sórí ọ̀rọ̀ tó pọ̀ jù kò sí iye tá a lè fi dá ẹ̀sùn fáwọn ọkọ wa àti pé òun tá a bá ń sọ tí wọn bá rí lára òwò owó bí n bá ní kí n kówó kí n tọ́jú rẹ̀ fún wọn ó lè mọ̀mọ́ yìí rẹ̀ àmọ́ bí mo ti fi iyùn sí lọ́rùn bẹ́ẹ̀ náà bá ṣe ń dàgbà sínú òun yóò mọ̀ pé nǹkan ńlá ni mo lè fún un. orí iyùn sọ òótọ́ ni àmọ́ ẹ dákun jò lẹ́wàá ṣe tèmi fún mi. àjíbìkẹ́ àwọn èèyàn yìí mọ̀ wọ́n bọ̀ wọ́n mọ̀ mí lọ. wọ́n ṣe bá àwọn ṣe kan fẹ́mi náà. ẹ ò dà àmọ́ sọ́njọ́ mi àmọ́ kèsè ni. elédè òkú ní já súra wa. àmì àṣẹ bí mo ti ń sọ lọ oríṣiríṣi rẹ̀ ló wà. láyé olúgbọ́n nílẹ̀ yìí o ohun gbogbo ń lọ ní mẹ́lọ́mẹ́lọ́ láyé àrẹ̀sà nílẹ̀ yìí o fírofíro gbalẹ̀ ayé kí wá ló ṣègùn lórí torí fi mọ́ kedere kílẹ̀ ó tó mọ́ o ta ló filẹ̀kẹ̀ sọ́rùn àkàlà o ta ló dáfá tó ń bẹ nílẹ̀ yìí táyé fi dúdú ọ̀rọ̀ yìí tójú sọ́mọ ènìyàn o. ojú ọ̀run òwú kókó ihéré ihéré ọ̀nà ìgbàlóṣèkù gìrìwọ̀ fáwọn ọ̀gbẹ̀rì adé afúnlápàdé ọmọ òróró ẹwà ó ń fọgbọ́n nú owó Elédùà bẹ́ẹ̀ mi náà sì lówó lọ́jọ́ kan. ìyá mi á lówó lọ́jọ́ kan Elédùà kù sí ẹ̀yin náà ẹ̀ kì í ṣọ̀lẹ bàbá wa tó sì lọ sóko ẹ̀dẹ̀ Ọlọ́run ó jẹ́ kọ́ rówó mú bọ̀ wálé. àṣẹ o. èmi lè rò lọ tó tó bá wọn. ọkọ mi mo kún fún nǹkan kan. ẹ̀gbọ́n yín àtàbúrò yín kan. wọ́n ń bẹ lágbàlá. ẹ̀fọ́ àti ata tí mo ní ẹsẹ̀ ilé nǹkan. a ti ṣe. ọ̀dà ẹja lọ parí yòókù lágbàlá. Ajíbíkẹ́ atẹ́yìn ní gbogbo ń tọ́ wọn yìí o a lè fi iyùn gidi a lè fi tó gbá o torí àwọn alọ́kọ́ ló ń kígbe. kágbà tí ẹ fẹ́ bá mi ṣe àdàmọ̀dì iyùn gidi bó lẹ́sẹ̀ bá ń ṣe. Ajíbíkẹ́ inú ẹsẹ̀ ń tó le ìwọ sáàmù ń tọ́ fẹ́ wá irú ń tọ́ fẹ́ gangan yẹn ìwọ ọmọ wa tẹ́mi bá ti rí. ẹ jẹ́ ìdúró fún mi ṣé rí èyí tí mò ń sọ yìí ó gùn díẹ̀. Ajíbíkẹ́ mo ní kí tọ́ bá ti lè mú ń tọ́ fẹ́ wá báyìí láàrin kádìjú kàlà ọtí rí gbà kì í kú ṣe pé ní ṣùgbọ́n torí wípé ó wọ́n jù kò ṣeé fi sórí igbá ni. ká gbà pé mo mú wáyé sí bí ìgbà wo ni wọ́n gbà padà. Ajíbíkẹ́ mo ní kí wo sáàmù ń tọ́ ọ̀fẹ́ gangan wa tẹ́mi bá ti fojú rí báyìí tó o ti fi owó tì nídìí láàrin kádìjú kàlà ọtí rí gbà. bóyá wéè tí mo wá gangan. Ajíbíkẹ́ má pọ̀ mi ní fún ìwọ mú ń tọ́ ọ̀fẹ́ wa. ó dá ọ ṣeun o èmi náà palẹ̀ mọ́ torí òjò ẹ̀gà àti ẹ̀mọ̀ pé yóò wá pọ̀ tó báyìí. mo sì ní jẹun olóòjẹ. bùkátà wọn ká mi láyà ju kí n jẹun lọ. dákun Ajíbíkẹ́ bùkátà náà lè dúró dóṣù tó ń bọ̀ ni.
kódà agídí ló lè fi dúró dọ̀la pẹ̀lú omijé lójú àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ni wọ́n fi gbà kójú ìrọ̀lẹ́ ọ̀la. Kí ni wọ́n ṣe báyìí? Torí àwọn tí a mọ́ ń bára jà mo ti ní alẹ́ ní ìsà gbogbo owó wọn pọ̀ tí wọ́n wàá gbà. Dákun ọ̀rẹ́ mi ojú òní tí ọ ilẹ̀ nìkankan àfiwọ́ èmi náà lè sùn tí mò ń dá tó máa ti kó tèmi fún mi wọ́n náà ní wàá fi san gbèsè tí ń bá jẹ fún un. ìran ọmọ nìyí lọ bá wọn tí à ń tajà fún tí wọ́n yá lówó iye tá a bá rí ṣàjọ lálẹ́ yìí sáàárọ̀ ọ̀la níjẹ́ ò gbọ́. Oṣù ọ̀rẹ́ mi ojú òní tí ọ ń ṣe yẹn. Sọ́sà jẹun ní ìsìn. Ojú olólẹ́nu mi báyìí. Àṣàkẹ́. Aago ń lé o. Ta ló wà ń bẹ̀ kó wọlé o? Ìyá wa. Ọmọ nìyí. Ìyá wa. Ọmọ láṣọ. Ọmọ àsìnjọbí. Ọmọ àfàbọ̀ ọjọ́bọ̀ mẹ́lòmíì. Ṣàlàáfíà ni. Ìyá mi rẹ̀ ń kọ́. Ìyá mi wà. Ṣé o sì ta wá rí ọ? Ìyá mi ní ẹ̀yìn àti wọ́n jọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ìyá mi ní kí n gbówó yìí fún yín. Èmi nìkan tán. Alára pé ní kò gbé fún mi. Ó wí bí o sì ṣe bẹ́ẹ̀. Alára pé ọ̀rẹ́ mi. Ojú ọmọ ní fìgbà kankan tì ọ́ o. Ọkọ mi, kí wá ní kí n fi ṣe ọ́ lálejò báyìí? Ẹ mọ̀ sí ìrìn ẹ jẹ́ mọ́ tètè lọ. Ó wà ilé mi. O ò ní jẹ, o ò ní mu. Jókòó kí n bọ́ ságbàlá kí n bọ́ wá nǹkan tó jù ú tó lọ. Ó dá ìyàwó. Ọkọ mi mò ń bọ̀. Láyé Olúgbọ́n nílẹ̀ yìí o. Ohun gbogbo lọ ní mẹ́lọ. Ọkọ mi, ìjókòó. Nígbà ẹ mú rèé. Fi rẹ̀ ń gbẹ́ díẹ̀ náà káwọn ẹ̀gbọ́n rẹ̀ fi dáná oúnjẹ tán lágbàlá. Ìyá wa, ẹ mú. Ìyá wa, ìyá mi ní ẹmu ò dá fọmọ kékeré. Èmi wà fún ọ ní nǹkan tí ń pààyàn. Àbí bẹ́ẹ̀ kọ́, díẹ̀ ló kàn mú bẹ̀. Ebi káwọn ẹgbẹ́ rẹ̀ fi dáná tán ni kó lè bá jẹun tó lọ. Ó dá ìyá wa. Ta ló fi lẹ̀kẹ̀ sọ́rùn àkàlà o? Ọmọ ọdún. Ẹmu tí mo dùn nù díẹ̀ sí. Ẹ má fún mi sí ìyá wa. Ó pọ̀ lé. Ẹ̀rọ ọkọ mi. Ojú kòkòrò tẹ̀rí yẹn ò gbé ní débì kan. Apàṣọláró ti pawọ́ ara rẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ bùṣe o. Fúnra oníkọ́ ló fẹnu rẹ̀ pé ikú. Ọ̀sán ti já ọrùn dọ̀pá o. Bàtà já o, ọ̀rọ̀ di ìkàlẹ̀. Ìdí àtàgò kẹ́yìn àparò. Ẹ̀fún ní ìpè ní àdéhùn. Kí n gbowó tí mo yá ọ padà. Orí mi dákun jọ̀wọ́. Àríjẹmọ́gbàgbé ọ̀rẹ́ lè mi o. Bí mi bá ní tí wọ́n ní lọ́rẹ́ wá lè fi dùn. Bára bá tún mi tára tù ọ́, ọ̀rẹ́ wọn tó gbé jù báyìí lọ. Wò ó, mo bu wọn ni o, wọn yá o. Rárá, mo ní o yá mi, n ò ní o bùn mi. Alára pé jẹ́ ìṣẹ́gbẹ̀fà kí mọ́ bàa bẹ́ gidi ní ẹgbẹ̀je, owó rẹ̀ rẹ̀ gbà lọ́ọ̀ mi. Ọ̀dà, èmi ni mo ní wọn ọ̀fẹ́, èsì pé ọ̀fẹ́ sanwó mi padà. Bọ́ọ̀ bá sì fẹ́, àwọn ọmọ mi ò sáà ní kówó, fi ra nǹkan fáwọn ọmọ mi bó bá délé. Alára pé ó máa jọ mí lójú o. Ọ̀pọ̀ èèyàn ni ó lówó bó o ti lówó yìí, tí ò ní rántí ẹbí, tí ò tiẹ̀ ní wojú ara, tí ò tiẹ̀ ní rántí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ń tẹ̀lé káàkiri. Ó ṣe yìí fún mi, ojú ò ní tì ọ́ o, iná ò ní tó wò rẹ o. Ó yà sọ́dọ̀ mi lónìí, ó lè yà sọ́dọ̀ ẹlòmíì gbọ́dọ̀ la. Àmọ́ àríṣẹ́ láríkà, àríkà ni bàbá rẹ̀ gùn. Ní tá a bá ṣe lójú ayé wa ni wọ́n ròyìn tá a bá lọ tán. Ó ṣe ọ̀rẹ́ mi, mo mọ̀ lóore o, a kóra wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ìgbà ọmọdé
Ó di mélòó báwọn? ìdí àtàgò kẹ́yìn Ilẹ̀kẹ̀ rẹ̀ di mélòó? ohun ojú wa ló Ẹlẹ́rẹ̀gbẹ́. rí. Ọ̀rẹ́ mi jókòó kó já wá nǹkan jẹ. Orí mi dá lọ́wọ́ o máa jẹ ṣe. Ìwọ ló yọ ìyún ọrùn ọmọ nìyí. Ìwọ! Ìwọ ló pa ọlọ́mọ. Bẹ́ẹ̀! Mo dáhùn. Bàbá! Ayé mi o! Mo dáhùn. Ayé mi o! Bàbá! Mo rí iná. Èmi ló tún dúró sí. Sọ ọ̀fẹ́ fi méjì kun tí ń ṣe ọ́. Ìkà! Dákun alára pé Ọ̀sán ti já dákun foríjì wa. olódò pa o. Ìyàwó mi kọ́ ló pa ọlọ́mọ. Dákun. Dákun torí Ọlọ́run. Èmi kọ́ mo pa ọlọ́mọ. Iyùn nìkan ni mo gbà lọ́rùn ọmọ nìyí. Àti wíkẹ́. Dákun, kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún tó jẹ́ pé mi ọmọ mi ló jẹ́ ológun láti gbà? Ẹ wá gbà mí. Èmi kọ́ ọmọ pọmọ nìyí. Ilé ìpamọ́ rẹ̀. Bójú wo ló fẹ́? Wò sáwọn wọ́rí o. Bó já sọ ni, mo rò pé mo wọ́wọ́ máa sọrí mọ́. Kí ló wá dé? Nígbà tí ẹ ṣe ọ́, ẹbí wà ṣẹ̀ṣẹ̀ mi fún mi. Ẹ̀mí ọmọ kan ṣoṣo. Ọmọ kan ṣoṣo ọ̀gá. Ó sì gbà lọ́wọ́ mi. Lóòótọ́, èmi rẹ̀ ò mọra láàárọ̀ ọjọ́ mi o. Bó tilẹ̀ jẹ́ pọ̀sán la pàdé. Ajíríkẹ́, ilé ọkọ mẹ́rin ni mo ti tọ́wọ́. Kìí ṣe tàìmọ̀ wá wò. Kìí ṣe pé wọn ò lẹ́wà o. Àbíkú ló sọ lóògùn médèké o. Ẹ jẹ́ kí ní ilé ẹ̀jẹ̀ rẹ̀! Ẹ jẹ́ kí ní ìjà rẹ̀! Wọ́n ní wọ́n ṣe mọ́! Àní yóò ṣe mọ́! Wọ́n ò ṣe mọ́! Ẹni bá bẹ̀ mí kì í san fẹ́ san kì í wọ̀ fẹ́ wọ̀. Ọmọdé ìfijọ́ wọ̀ dáná kò lè tó ní ṣe ìgbádùn. Àní wọ́n ṣe mọ́! Kẹ́mi rẹ̀ kọ́ mọ́ lọ! Ìtàn padà nù! Ìtàn padà nù! Sọ́ọ̀tù ti lùgbọ́ ni. Sọ́ọ̀tù léṣe ni. A ní oníṣù tí a yanjú ọ̀rọ̀ tó wà lẹ́sọ̀. Ọ̀rọ̀ wo lẹ ń yanjú? Ọ̀rọ̀ wo ní bẹ́lẹ̀ tẹ̀ ń yanjú? Mo ní wọn ò ṣe mọ́ dandan ni. Ṣé fẹ́ tó le tó lè yìí? Kí ló dé tó yìí? Kí ni ìwọ náà ṣe tó le tó lè yìí? Kí ló ṣe fọ́ tó le tó yìí? Ìṣèkókè bá fẹ́ akọ mi dákú. Ọmọ tó ṣẹlẹ̀ ní ẹyin tó ṣe fún ọ gangan sọ pé mi. A ní fi mí lẹ̀. Ọ̀rọ̀ wo ní bẹ́lẹ̀ tẹ̀ ń yanjú? Ìtàn padànù. Ìtàn padànù. Jẹ́ àyanjú ọ̀rọ̀ yìí. Ẹ kí lọ. Àní ojú àyanjú ọ̀rọ̀. Kẹ́rù ẹ ká mọ́ lọ. Ṣùgbọ́n àmọ́ ìgbé àyanjú ọ̀rọ̀ yìí kí ló ṣe fún ọ gan? Ẹ má bí mi bẹ́ẹ̀. Wọ́n fi èpèlé o. Ó dá foríjì. Ó dá foríjì. Àlàní àbúrò mi, dákun, kí ni nǹkan tíyàwó rẹ ṣe fún ọ ní pàtó gan-an tó fi ní dandan lá kú kẹ́rù kò bóde? Ṣé mọ́tò yìí n ò lára àṣedànù mọ́? Bẹ́ẹ̀ ni Àlàó àbúrò mi ìkúnlẹ̀ kẹta ní bẹ́nu ìyàwó rẹ̀ o. Ṣé rí ọmọ tèmi àtàjíbìkẹ́ bí ká ní orí rẹ̀ ò fariwo tá a gbé lẹ́yìn ó dí ọmọ òun ti kú o. Bẹ́ẹ̀ ni ṣé wá láti ìgbà tọ́mọ òun ti kú àgùnsọ́ra níyàwó mi gùn kò yé kò pa ọkọ wà ń bẹ sá. Tí mo bá lọ́rọ̀ rẹ ò yé mi mò ń parọ́ ni o, gbogbo ohun tó sọ pátápátá ló yé mi, àmọ́ síbẹ̀síbẹ̀ òun kọ́ lélẹ́dùn àti ìsọmọ ó ní sùúrù ni. Ìsọmọdé mọ́ mo ti dàgbà gbà mélòó lè wó fi gborí nísìn káwọn èèyàn wá tó bú mi ẹ̀jẹ̀ ń búra mi mo ò fàájìbìkẹ́ mọ́. Ẹ dákun ẹ gbà padà, Elédùà sì lè sọ ọmọ fún un. Ṣé torí rẹ̀ ló ṣe akọ mi? Ṣé torí rẹ̀ ló ṣe kọ mi? Ṣé mi lè Elédùà ti sọ ọmọ ni? Ṣé mi ni?
ẹ gbàbọ̀dé fún mi ṣé pé Ajíbíkẹ́ ń bẹ ń tòsí ẹ kàn fẹ́ mọ̀dí tí mo fi lè kó lé ni ẹ sì ti mọ̀ àbí ẹ máa mú nǹkan yín lọ ẹ̀yin gbàbọ̀dé fún mi ẹ máa mú nǹkan yín lọ. yá Alani abẹ́ mọ̀ rí nǹkan. ẹ̀rọ bá ń bẹ báyà mo dára lẹ́nu. ní sùúrù á tún bá a sọ̀rọ̀ náà a ní o ṣe sùúrù yé sùúrù á tún bá a sọ̀rọ̀ náà ní ṣe sùúrù. sórí ó tó gẹ́ alùpàtà kan kì í dárin ibi mo ti rí àwọn tiẹ̀ gbogbo ọmọ kan láti mo bí olótìpá jẹ́. dákun ọkọ mi kì í ṣẹjọ́ mi ń pọ́nmọ́ jẹ́. kò sì ní dáa fún ọ sì rẹ̀ sùn lálẹ́ jọ dẹ́ bí ọ́nìbòde kan mélòó ni mo bí tó mọ̀ fásitì mi ṣòfò. ọkọ mi dákun ṣàánú mi ìbímọ mi dákun mo ṣe báyìí fún mi dákun. kò tó pẹ́ kó tó kó gbogbo ẹrù òfò gbogbo ẹrù àbíkú tó kó sí àárín ipa ọjẹ ni. mo dáhùn. tí bá wọlé tí bá jáde tí bá bá ọ. ọkọ mi wo invest ọkọ mi ayé mi mo dáhùn mo yọ̀ bọ́ mo ní kẹ́rù mi mo ti lọ. oníbalẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́ ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí. èmi ni àbí ìwọ ká o gbẹ̀ndùgbẹ̀ndù àyà èmi ni àbí ìwọ ká o gbẹ̀ndùgbẹ̀ndù àyà. mo fẹ́ lówó lánàá mo sá mo fẹ́ lówó lẹ́nìí o tún bẹ̀ họ ìjẹ́ túpẹ̀túpẹ̀ ìjẹ́ pọ̀tùpọ̀tù ìjẹ́ pọ̀tùpọ̀tù. bí yóò ṣe dánmọ́ lò wá wò pé ojú oyún ẹ̀sìn kò ojú oyún ẹ̀sìn kẹ́mi náà sá lọ mọ́ láyé torí ẹ̀ta àkọlé fún tó tálẹ̀ kì í ṣàrògùn ẹni tá a kó gbogbo dúkìá ẹ̀ fún tó tà kì í ṣàpà ẹ̀ta bí tí ó bímọ gangan ọlárúgbó làpà mo bá gbalẹ̀ aláwo lọ bọ́lọ́hún sì jẹ́ òye mi pé àwọn fàdán sunkún rọ̀ fọmọ mi ni bá wò pé èyí tí wọ́n fi okùn so idẹ sọ́run ọmọ mi tí ó mọ̀ gbé kí táwọn èèyàn mọ̀ béèrè pé kí leléyìí èmi leléyìí kí leléyìí èmi leléyìí bá ní ìfẹ́ wà kún fọmọ mi ṣebí torí ọmọ ẹni sáà la ṣe ń ṣiṣẹ́ ọmọ nìyí ọmọ nídé ọmọ lọ́lá ẹni mo bá sin èèyàn papọ̀ wọn èdè ọ̀hún sọ́run ọmọ mi ọmọ nìyí ìhòòhò l'Ajíbíkẹ́ jí o ẹ̀mí ọmọ mi l'Ajíbíkẹ́ gbé o. ọ̀rẹ́ ni wọ́n kú ọ́ wọ́n pààyàn wọ́n ti pààyàn ẹ̀mí ni ọ́ wọ́n ti kọ́kọ́ wọ́n pààyàn ọ̀rẹ́ bá tẹ̀lé jẹ́ ọ́ wọ́n kọ́ lẹ́sẹ̀ pàdé ẹ̀sẹ̀ yìí ọ́ ẹ̀mí ni mo gbọ́ ní ilé ọ̀sán ẹ̀mí ni ọ́ ọ̀rẹ́ jẹ́ mọ́ ọ̀rẹ́ jẹ́ mọ́ lẹ́nu ẹ̀sẹ̀ yẹ́ wọ́n kú ọ́ wọ́n lọ́rọ̀ wọ́n pààyàn ọ̀gẹ́dẹ́ ni mo gbọ́ ní ilé ẹ̀sẹ̀ mi o wọ́n kú ọ̀sẹ̀ mi ẹ̀sẹ̀ mi o. kíni bẹ́ẹ̀ bá ní tẹ́ fẹ́ kún sí ẹ jẹ́ sun kúnkún igbá tààrà torí ẹkún sì pọ̀ tẹ́ sùn lẹ́yìn gbẹ́nu sọ́hùn àṣewò obìnrin rádaràda yìí ló jẹ́ kí wọ́n pè Ifá mi lékè Ifá o Ọ̀rúnmìlà o ṣọ̀pọ̀nà akọmọ ńlá láì lábẹ́ níbo lẹwà kẹ wá bá gbé orí ọ̀dàlẹ̀ obìnrin. ẹ wo bàbá ẹ dákun ẹ ní wáyé asán wo gbogbo ọmọ tọmọbìnrin bí fún mi náà ti sílẹ̀ wọ ẹyọ kan tó tún kú ẹ mọ̀jọ rọrùn ọ̀sán gbogbo ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun. wo dàdàngán ní ọkọ tí n bá sọ fún ọ wípé n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjè lọ irọ́ mọ ipa kódà ó ju ẹgbẹẹgbẹ̀rún lọ torí
torí yọ tí ọmọbìnrin wá síbí ó ṣe lọ tán pẹ̀lú kùbákùgbé ọ̀rọ̀ tó sọ sí mi mo bínú lọ sọ́dọ̀ àwọn eléré ọmọ mo ní èé ṣe tí wọ́n fi jẹ́ kí ẹni tá a mú wọ gbódù òkú sí gbódù. balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó bọ́ọ̀kùn bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀ ẹ̀yin eléré ọmọ o bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrí òkun kẹ́rọ̀ wá bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrí ọ̀sà ẹ̀rọ̀ wá bẹ́ẹ̀ bá ń bẹ lágbede méjì òun ayé ẹ jẹ́ awo nípè awo nítorí awo kì í pa wá ìjẹ́ bí mo bá pè yín dandan ni kẹ́ ẹ jẹ́ mi ajá kì í mìkó lóríṣà ó má jẹ́ ẹ jẹ́ mi nípè tèmi ẹ̀yin eléré ọmọ o ẹ kọjú sí mi ojú lọ̀rọ̀ wà. Awóyẹfá kí ló dé ariwo rẹ ò jẹ́ kí àwa eléré ọmọ gbádùn kí ló dé kí ló ṣẹlẹ̀ gan. kí ni ó ṣẹlẹ̀ ẹ lè sinmi kódà ẹ lè gbádùn ẹ̀yin ọ̀dàlẹ̀ wọ̀nyí ṣé bí èmi ṣe sojú pínwùn rè àbí àdéhùn tẹ́ ṣe fún mi rè ẹlẹ́ẹ̀fẹ́ ewúrẹ́ gúdúgbẹ́ mo fún yín léwúrẹ́ gúdúgbẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ gbò màmá mo fún yín lágbò màmá ẹ wá mú ọmọ ọ̀hún ẹ wá pátòun ti dẹ lọ́rùn. èèwọ̀. èèwọ̀ rádaràda yín wò kì í ṣe dé ọ̀hún rè ìgbà tó ọ̀nà wọn kọ́ gbà lọ́wọ́ mi. yèyé kò ń ṣe idẹ tí a fún Awóyẹfá lélẹ̀ wọ́n ti pààrọ̀ idẹ yìí mọ́ lọ́wọ́. wọ́n pààrọ̀ kí ni wà láhàn lọ yìí kí ni wọ́n pààrọ̀ mọ́ ọ lọ́wọ́ babaláwo tèmi kì í ṣeré ìdó ìdẹ rádaràda tẹ fún mi. ó dáa oko ìka yéèyé o mo fi kọjá lọ sílé ẹni tó pààrọ̀ idẹ yìí kí o sọ ilé wọn di ilé ẹkún bí wọ́n ṣe ń rùkú wọlé ni kí wọ́n máa rùkú bóde àtọmọdé àtàgbà wọn ni kí wọ́n rówó jàre. ẹ wò ó oko ìka ọ̀hún ní ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo ibi tí idẹ yìí bá sọlẹ̀ sí ni wọ́n ti máa pariwo ẹkún lójoojúmọ́ òjò tó rọ̀ tí ó ìdání elédùà ló mọ iye ẹni tí ó pa bí idẹ yìí bá ń bẹ nínú ilé yìí gbogbo àwọn ọmọ yín ni wọn ò kú tán kẹ́yìn méjèèjì tó wá tẹ̀lé wọn. ọkọ ọdún ẹgbà mi. kódà bẹ́ẹ̀ ìjọba tún lọ tán ará àdúgbò kan tún fara káásá ó tó wá bọ́ sáàrin ìlú. mo dáràn àṣàṣìyẹ ọjà mo dáràn iye olè ẹgbẹ́ ìmọ̀lẹ̀ fi dé sí. mo ní mo lọ fi dé sí. ní mo ta iṣẹ́ bẹ́ẹ̀nù lé. ẹ wo bàbá onídẹ̀ẹ́bẹ̀ ńlẹ̀ ẹ wo ẹ ṣàánú mi ẹ bá ń bá àwọn eléré ọmọ ẹni kan dákun kan dáwọ́ bí dúró ẹ ṣàánú mi ẹ ṣàánú mi. ẹ wò ó ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín tún ara yín ṣe ìdẹ ọ̀hún lẹ́lọ́ọ́ mú wá táàfi bá yín bẹ̀bẹ̀ pẹ̀lẹ́kùtù ìmọ̀nbélédù àbájẹ́ ọgbọ́ ò. mo gbọ́ nígbà tó pa ń lọ́mọ tán elédùn àjọgbọ́ wọn ò lè gbọ́. lọkọọrọ èmi mọfẹ náà ní sọ̀rọ̀ sí. ọmọ ọmọ mi padà wá ní. kò sí bàjẹ́ ṣe. ẹ wò ó ká tó kí ni ká tó yin ni ó dàbọ̀ ọjà ẹ jẹ́ tètè rè múdẹ ọ̀hún wá bọ́ bá sì ń bẹ lọ́wọ́ yín. báyé yín ó tó polú. ọ̀nà múdẹ wá olè múdẹ wá. ọ̀rí nǹkan ayé olè ọkọ̀ jàgùdà omi ẹ̀ ṣe rí orí gbọ́nà bí abo òjòlá olè. Àjọkẹ́. igi tán iná kú ọ̀pálábá tí òyìnbó fọ́ onírẹsẹ̀ òfin gbá mọ́ onísọ̀nù ráyọ̀ òmòdìyẹ fìyà rẹ̀ sílẹ̀ o. ẹyọ kan tó máa kú rẹ.
mí o ẹ gbà mí o. adániwáyé ọ̀rọ̀ yìí dọ̀wọ́. mo padà o. Elédùà bá wa dáwà múlùú ká má ṣe rọrùn láwùjọ wa. alámọ̀ tó mọ rí ọmọ ènìyàn bá wà fòpin sábúrú. ajagun má lè gbà wá o. ó máa fi kọ́ ṣe rẹ̀. ká má ṣe sunkún ọmọ láyé tàwa. ká má ṣe mọ bójú ọmọ o láyé tàwa Èdùmàrè. ẹ jẹ́ mọ́ tẹ̀lé wọn náà. adẹ́ẹ̀dáadáa ẹ̀sùn gbọ̀rọ̀ wá rò láyé tàwa. orí bá wa ṣe ẹlẹ́dàá pín wa lérè ká má ṣe tọrọ jẹ. ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wọ̀n. ọgbọ́n láyé yìí oko ìka láyé tàwa.